ẹ̀rú ìlànà sí ẹjá orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo Ọlọ́run yọ wá kúrò lóko ẹrú ẹ̀sán ní àdúrà rẹ̀. Bàbá jẹ́ kí n wà níbẹ̀. Olúwa jẹ́ kí n wà níbẹ̀ fún bàbá jẹ́ kí n wà níbẹ̀. Nígbà tó bá dára, bàbá jẹ́ kí n wà níbẹ̀. Nígbà tó bá dára, bàbá jẹ́ kí n wà níbẹ̀. Nígbà tó bá dára. Gbàdúrà fún orílẹ̀-èdè Yorùbá àwọn tó fẹ́ yóò ṣe Ísírẹ́lì ní ti Dáfídì Yorùbá ní tèmi tẹ́nítẹ́ní. Mo ní bàbá ìgbàgbọ́ wọn lọ Jésúlẹ́mù èmi náà ó para Jésúlẹ́mù kó wá wodù Ọ̀ṣun. Hello màá sọ fún ọjọ́ àwọn náà ká lọ Ìbàdàn wọ́n wá wo òkè Ọlọ́run kọ́lé wọ́n wá wo ẹsẹ̀ áńgẹ́lì kí ló ṣe wá gan? Òyìnbó ṣá dáńkà lọ kán wá wojú ẹsẹ̀ áńgẹ́lì ní Ìbàdàn ohun gbóná omi tútù lèkìtì káwọn náà wá wò ó àwa náà ní ohun mèremère sá tó igi tó so ọyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ